bàbá mi ìbà o, ìyá mi ìbà lọ́wọ́ yín, Abọ́lárìn ìbà lọ́wọ́ rẹ o, ìyá mi Àjọkẹ́ mo sì bà lọ́wọ́ yín, mo sì bà ọ̀mọ̀wé Adémọ́lá Ọládìran, mo sì bà fún gbogbo àjùmọ̀lọ pátápátá. Ohun tí mo bá wí lónìí tó bá kù díẹ̀ káàtó, ẹ foríjìn mi. Ewé oríjìn ni mo já lọ́wọ́ mi ọ̀tún. Gbogbo tí mo bá wí lónìí tó bá kù díẹ̀ káàtó, ẹ forí ẹ̀jìn mi. Ewé ọ̀wọ̀ òun ló ń bẹ lọ́wọ́ mi òsì, ẹ fọ̀wọ̀ mi wọ̀ mí. Ẹ̀yin abiyamọ ayé, ọmọ yín ni mo jẹ́. Ẹ gbé mi sẹ́yìn, ẹ pọ̀n mi, ẹ má jẹ́ ń jábọ̀. Mo sì bá gbogbo ajúni lọ, ẹjọ́ ojú mi ń ṣe o. Abíọ́dún mò ń jẹ́, bàbá mi ló ń jọ Láwuyì. Èmi tí mo torí ọ̀tẹ̀ bá wọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́. Bíbí ni mo bá ń kẹ́gàn mi, kí ni mo tó kù sí máa yàn mí. Ẹ kúlé, ẹ kú àmójúbà mi o. Alàgbà Alẹ́bíoṣù òní wọ́n pè mí ní bí ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn. Bàbá ní ṣebí kágbàdo tó dáyé wọ́n ní kẹ́nẹ́ kan ládìyẹ ń jẹ. Ẹ̀rẹ́ pa mí títí. Mo ní bàbá, mo ní àtijọ́ tó lódùmarè tó ti ṣẹ̀dá adìyẹ òun ló ti ṣẹ̀dá àgbàdo. Bàbá wa ní kí n bá wọn ṣe kẹ́nẹ́ kan. Bàbá ní láyé àtijọ́ kó tó di wípé àwọn dókítà onímọ̀ òyìnbó kó tó di pé wọ́n gòkè wá sáàrin wa. Bàbá ní báwo làwọn bàbá wa, báwo ni wọ́n ṣe ń ṣètọ́jú ara wọn nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní pàápàá, wọ́n ní àwọn fẹ́ kí n sọ òkodoro ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣètọ́jú aláboyún láyé ìgbà náà lọ́hùn-ún. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mò ń jẹ́ yìí. Òní ni mo jẹ, kò ní dọ̀la. Inú mi dùn fún ìbéèrè tẹ́ bí mi nítorí wípé ìyá mi àrẹ̀mọ ni wọ́n. Ó jẹ́ kí n rí àṣírí tó pọ̀ bàbá ń sọ̀rọ̀ nípa ìtọ́jú aláboyún láyé àtijọ́. Tó wọ́n ní bàbá débiṣẹ́ ṣíṣe là á ṣe, adébiṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Láyé àtijọ́ bí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ti fẹ́ra wọn tán, ohun àkọ́kọ́ tí wọ́n máa retí ni wípé kíyàwó kó finú ṣoyún. Ní ọ̀pọ̀ ìgbà ìyàwó kì í tètè lóyún. Ẹ̀bí wọn wá kọ́ o, bó ṣe wù Ọlọ́run ọba òun ní sọ lẹ́yìn rẹ̀. Bó bá wá wáyé bẹ́ẹ̀, oríṣiríṣi ọgbọ́n òun làwọn bàbá wa máa ń dá. Wọ́n á máa lo oríṣiríṣi nǹkan bíi àgbo, ọfọ̀ àti àwọn nǹkan kan bí àṣejẹ. Bóbìnrin ò bá wá lóyún tí ò róyún ní, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ń ṣe ni wípé wọ́n ṣe oògùn ẹ̀dà fóbìnrin, inú gbígbóná, inú kíkùn àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ó máa bèèrè wípé kí ni wọ́n ń pè ní ẹ̀dà. Tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá jọ ní nǹkan pọ̀ tán gẹ́gẹ́ bí lọ́kọláya, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí obìnrin bẹ́ẹ̀ bá dìde, ó jẹ́ yíwọ̀n àtọ̀ tí ọmọkùnrin tó dà sí obìnrin lára ẹsẹ̀kẹsẹ̀ ni ó mọ wálẹ̀ padà lára obìnrin. Kò ní lọ sí inú obìnrin níbi tí yóò ti lọ bá ẹyin tí yóò dọ̀mọ́. Ohun tí àwọn bàbá wa tí wọ́n ń pè ní ẹ̀dà nìyí. Oríṣiríṣi oògùn ni wọ́n máa ń lò fún ẹ̀dà yìí. Tí wọ́n bá ti lo oògùn ẹ̀dà, inú gbígbóná, inú kíkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tóbìnrin ò bá wá lóyún, ìgbésẹ̀ tí wọ́n tún máa ń gbé ni wípé wọ́n wá wò pé àbí ara ọkùnrin ló ti wá. Fún ìdí èyí, bí wọ́n ṣe ń ṣe oògùn ẹ̀dà fún obìnrin, òun náà ni wọ́n máa gbìyànjú láti ṣe àwọn oògùn kan fún ọkùnrin bíi afàtọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ oògùn tó lè mú kí nǹkan ọmọkùnrin kó dọ́mọ. Ṣé wá rí tóbìnrin, ẹ jẹ́ kí n mú tóbìnrin lọ́kùnkúndùn, ó nídìí tó fi rí bẹ́ẹ̀. Ṣé wá rí tí obìnrin ò bá wá tètè lóyún, ó tún ní ọgbọ́n, oríṣiríṣi ọgbọ́n tí àwọn bàbá wa tí wọ́n máa ń dá láyé àtijọ́. Wọ́n lè lo àṣejẹ fún obìnrin kó lè lóyún. Wọ́n lè lo àgbo fún obìnrin kó lè lóyún. Lọ́pọ̀ ìgbà wọ́n sì máa ṣe àmúlò ọ̀fọ̀. Ṣé àwọn kan ti sọ ṣáájú pé ìyá mi àrẹ̀mọ ni wọ́n. Ó jẹ́ kí n rí àṣírí tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Lọ́pọ̀ ìgbà tí wọ́n bá ti ṣe àwọn àjò tí mo kà ṣáájú yìí tóbìnrin ò lóyún náà, ọgbọ́n tí wọ́n tún máa ń dá, mo rántí ìyá mi nígbà náà lọ́hùn-ún. Wọ́n pe ọkùnrin àti obìnrin tó ń wọ́ ọmọ yìí. Wọ́n wà ní kí wọ́n tọ̀ sójú kan náà nílẹ̀ẹ́lẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ti tọ̀ tán, ibi tí wọ́n tọ̀ sí ni wọ́n bù, erùpẹ̀ ibẹ̀ ni wọ́n bù. Wọ́n wá kó erùpẹ̀ yìí, wọ́n kó sínú ifá òkété. Ihò èkùrọ́ tá a máa ń rí nínú ihò òkété tí wọ́n ti yọ èkùrọ́ ọ̀nà ẹ̀jẹ̀ tí wọ́n lù sí lára. Ihò tó wà nínú èkùrọ́ yìí òní wọ́n da erùpẹ̀ yìí sí. Wọ́n wá fi àwọn èròjà oògùn kọ̀ọ̀kan máa.
lẹ́yìn tí wọ́n bá ti fi mọ́ wọ́n fi ìdá ojú bàtà wọ́n fi dì lójú. Kíní yìí òun ni wọ́n wá lọ sọ̀rọ̀ sí ibi òkè orí tí ọkọ àti ìyàwó yìí tí wọ́n ń sùn, yìí ò níbi tá ń kọrí sí tí wọ́n bá fẹ́ sùn nínú yàrá wọn. Ibẹ̀ òun ni wọ́n lọ fi kíní yìí sí. Bí wọ́n bá fi kíní yìí síbẹ̀ tán, pẹ̀lú àṣẹ Olódùmarè, obìnrin náà kò ní mú oṣù náà jẹ tí ó fi lóyún pẹ̀lú àṣẹ Olódùmarè. Nǹkan ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa. Oríṣiríṣi ọ̀nà wo ni wọ́n ń gbà kóbìnrin lè lóyún, ọ̀kan nínú wọn ni mo sọ fún yín. Ṣé wá rí tóbìnrin bá ti wá lóyún tán, iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí wípé pé obìnrin lóyún kò tí ì pé ó dọlọ́mọ, torí pé oyún a máa wálẹ̀ lára obìnrin. Tóbìnrin bá ti wá lóyún, ìtọ́jú oríṣiríṣi òun àwọn bàbá wa ni wọ́n máa ń ṣe fún irú obìnrin tó lóyún yìí. Ṣùgbọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ ìtọ́jú fún aláboyún, àwọn bàbá wa wọn á kọ́kọ́ máa fi àyájọ́ àbí ọ̀fọ̀, wọn á máa fi júbà lọ́wọ́ àwọn ajúnilọ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣètọ́jú aláboyún. Oríṣiríṣi ọ̀nà òun ni wọ́n máa ń gbà ṣe eléyìí. Ọ̀kan lára ọ̀nà tí wọ́n máa ń gbà ni wípé wọ́n fi ìyẹ̀rẹ̀ osùn, wọ́n fi tẹ ifá sí àtẹ́lẹwọ́, wọ́n fi tẹ ifá ìjòwè sí àtẹ́lẹwọ́ wọn. Lẹ́yìn tí wọ́n bá fi ìyẹ̀rẹ̀ osùn yìí tẹ ifá ìjòwè sí àtẹ́lẹwọ́ wọn tán, wọ́n wá máa pe gbólóhùn sí báyìí wípé ifákífá kan kì í borí èjì ogbè. Èjì òun là rágbe nínú igbó, èjì òun là ń rálùkò nínú ọ̀dàn, èjì òun lẹyẹlé ń bí, ẹ̀làfín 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 tògíntògín, ẹ̀làfín ẹ̀làfín òun lọmọge ń lé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n bá pe gbólóhùn yìí tán, ìgbà náà òun ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìtọ́jú lórí aláboyún. Ṣé wá rí gẹ́gẹ́ bí tí mò ń bá lọ lẹ́ẹ̀kan, tí aláboyún tó bá ti lóyún tán, ìtọ́jú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹwu ni. Bí wọ́n ti ń ṣètọ́jú aláboyún, òun ni wọ́n máa ṣètọ́jú ọmọ tó bí tó wà nínú rẹ̀. Ṣé wá rí tó bá jẹ́ obìnrin tí oyún máa ń bàjẹ́ nínú ẹ̀ ni, tó jẹ́ wípé bóyá ó lóyún ẹ̀kíní, ó ní kejì, méjèèjì ó bàjẹ́ ni, tó bá ti ń di lemọ́lemọ́, àwọn bàbá wa wọ́n tún lọ́gbọ́n tán máa ń dà. Ìyá mi Àjọkẹ́, ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ ni o. Ìyá yìí ó ní nǹkan kan tí wọ́n máa ń ṣe, ó ní ewé kan tí wọ́n máa ń já, wọ́n wá gbo ewé yìí, wọ́n gbó sínú igbá. Tí wọ́n bá ti gbo ewé yìí sínú igbá tán, tó bá tó àsìkò tí oyún fẹ́ bàjẹ́ lára obìnrin, bóyá wọ́n ti ń rí ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ ti ń dà nídìí obìnrin pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé oyún fẹ́ bàjẹ́, ohun tí wọ́n wá ṣe ni wípé wọ́n wá ní kí obìnrin yìí kó gbé ìdí bọ inú ewé tí wọ́n ti gbo sínú igbá yìí pẹ̀lú àṣẹ Olódùmarè. Bí obìnrin bẹ́ẹ̀ bá ti lè gbé ìdí bọ, ẹsẹ̀kẹsẹ̀ lẹ̀jẹ̀ náà dá, oyún náà ò sì ní bàjẹ́ mọ́ láé títí tí ó fi bí. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Olódùmarè. Ta ló wá sọ pé àwọn bàbá wa ò ní nǹkan? Yàtọ̀ sí èyí, wọ́n tún máa ń lo ìlànà kan láti gbé oyún kọ́ láwọn agbègbè kan. Wọ́n ní wọ́n so oyún náà rọ̀. Ohun tí èyí túmọ̀ sí ni wípé tí wọ́n bá ti rí pé obìnrin náà lóyún, wọ́n lè wá ẹyin adìyẹ kan, ẹyin adìyẹ ìbílẹ̀ kan. Ẹyin adìyẹ ìbílẹ̀ yìí òun ni wọ́n fi àwọn èròjà oògùn kan wọ́n fi rá lára. Lẹ́yìn tí wọ́n bá ti fi rá lára tán, wọ́n wá ṣe ẹyin adìyẹ náà. Tí wọ́n bá ti ṣe é, wọ́n bó èpo rẹ̀, wọ́n fún obìnrin tó yí ó jẹ́ aláboyún náà, wọ́n ní kó jẹ. Ní kété tí obìnrin yìí bá ti jẹ ẹyin yìí tán, èpo ẹyin òun làwọn bàbá wa wọ́n wá dì ní òwú dúdú àti òwú funfun, wọ́n wá lọ sọ̀rọ̀ sí òkè àjà pẹ̀lú àṣẹ Olódùmarè. Oyún obìnrin náà kò ní ṣẹ́ láéláé títí tí ó fi tó àsìkò ìbímọ. Ṣẹ́rí lẹ́yìn tí wọ́n bá wé kinní ní òwú dúdú àti òwú funfun tán, wọ́n wá pe gbólóhùn kan sí báyìí wípé oyún ọká kì í ṣẹ́, oyún ológbò kì í bàjẹ́, bí àfàn kò bá gbó kì í wọ̀. Lẹ́yìn tí wọ́n bá pe gbólóhùn sí tán, wọ́n wá lọ sọ̀rọ̀ sókè àjà. Ọjọ́ tí obìnrin yìí tó bá ti tó àsìkò láti bímọ fún, àsìkò yìí òun ni wọ́n tó lọ já kinní náà bọ́ pẹ̀lú àṣẹ Olódùmarè. Wẹ́rẹ́ òun lobìnrin náà ó bí. Bákan náà ẹ̀wẹ̀, ṣe wá rí àsìkò ìlóyún àtàsìkò ìgbóyún kò tó àsìkò ìbímọ. Ìyá mi a máa sọ wípé àsìkò tó burú jù fún obìnrin láyé òun ni ọjọ́ ìkúnlẹ̀ tó bá tó àsìkò tó fẹ́ bímọ. Wọ́n ní nítorí pé àsìkò náà bí ìgbà tí èèyàn wà lágbede méjì ayé àti ọ̀run ni. Fún ìdí èyí, tó bá tó àsìkò fún obìnrin láti bímọ,
oríṣiríṣi làálàá ni wọ́n máa ń là kọjá. Ní ọ̀pọ̀ ìgbà obìnrin lè bímọ wọ́ọ́rọ́wọ́, ní ọ̀pọ̀ ìgbà ó sì lè mú wàhálà díẹ̀ dání. Fún ìdí èyí, àwọn ìyá wa láyé àtijọ́ àwọn náà ti máa ń múra sílẹ̀ dírú àkókò yìí. Mo rántí ìyá mi dáadáa nígbà náà lọ́hùn. Tí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ lóyún tó jẹ́ pé àwọn ló fẹ́ tọ́jú aláboyún náà, wọ́n ti ní ká pèlò àwọn nǹkan kan kalẹ̀. Lára àwọn nǹkan tí wọ́n máa ní ká pèlò yìí ni àwọn ekòló tó máa ń rìn kiri nínú òjò lásìkò tójò bá ràn lọ́wọ́ wọn. Irú àwọn ekòló yìí òní wọ́n ní ká fi ìgò mú, a ó mú ìgò lọ́wọ́, a ó wá gbé sí ibi tí ekòló náà tó fẹ́ gbà kọjá títí tí ó fi kó sínú ìgò fúnra rẹ̀. Tó bá ti wá kó sínú ìgò fúnra rẹ̀, wọ́n fi àtàrí mọ́, wọ́n fi ìtọ̀ yíyún ìgbẹ́ adìyẹ wọ́n fi mọ́, àti àwọn nǹkan kan. Lẹ́yìn ìgbà tí wọ́n bá fi gbogbo àwọn nǹkan yìí mọ́ tán, wọ́n wá jó. Bí wọ́n bá ti wá jó papọ̀, wọ́n lè pò mọ́ àdín tàbí òrí. Tó bá wá dọjọ́ ọ̀kúnlẹ̀ tóbìnrin rọbírọbí tí òrí bí, kíní tí wọ́n pèlò sínú kòǹjò ńjọ́ kìíní àná tí wọ́n jó, tí wọ́n pò mọ́ àdín tàbí òrí yìí, òní wọ́n wá fi ra ìdodo obìnrin náà. Tí wọ́n bá ti fi ra ìdodo rẹ̀ tán, wọ́n wá pe gbólóhùn báyìí wípé ọmọ sáré wá kó wá wẹsẹ̀, ọmọ sáré wá kó wá kun osùn, àti mí àtìtọ̀ òun ládìyẹ ṣubú pọ̀. Pẹ̀lú àṣẹ Olódùmarè, bí wọ́n bá ti ń pe gbólóhùn yìí, wọ́rọ́ òun ni ó bímọ náà, tá a sì gbóhùn ìyá, tá a gbóhùn ọmọ. Ẹ wá ní kò sí nǹkan lọ́wọ́ àwọn bàbá wa. Mẹ́wàá ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa o. Wọ́n ní jìnnà, wọ́n sì wádìí nǹkan tó pọ̀. Bákan náà ẹ̀wẹ̀, bóbìnrin bá ń rọbí tó mú ìnira dání tí gbogbo àwọn nǹkan tí mo ti kà sẹ́yìn yìí ò sí lárọ̀ọ́wọ́tó, ewé kan ń bẹ tó jẹ́ wípé ibikíbi láti lè rí ewé náà. Ewé yìí àwọn bàbá wa ó wá. Bí wọ́n bá ti wá díẹ̀, wọ́n wá gbó sínú omi. Bí wọ́n bá ti gbó sínú omi, obìnrin tó ń rọbí lọ́wọ́ tí ò rọ́mọ bí yìí, wọ́n wá gbé fún pé kó mú. Ẹsẹ̀kẹsẹ̀ tí obìnrin bẹ́ẹ̀ bá ti ń mú, wọ́rọ́ òun lọmọ náà ó jáde pẹ̀lú àṣẹ Olódùmarè. Kábíyèsí èrè Olódùmarè, ìyá mi, mo sì bàrẹ̀ lẹ́ẹ̀kan sí o. Ibikíbi tẹ́ bá wà lónìí, ilẹ̀ rẹ ni o. Ọlọ́run Olódùmarè kó bá mi dẹlẹ̀ fún yín màmá. Mo rántí ńgbà náà lọ́hùn, ìyá ó pè wá pé òòṣà tá a bá ń ṣe tá à ń lé ọmọdé sẹ́yìn nídìí ẹ̀, irú òòṣà náà ò ní pẹ́ parun. Bí ìyá bá pèlò nǹkan kalẹ̀ tán, ìyá ò ní nǹkan báyìí ni mo papọ̀ mọ́ra wọn, iṣẹ́ tó ń ṣe ní. Ìyá ní ikú òdọ́jọ́ àrùn òdóṣù. Kódà nígbà náà lọ́hùn, bí ìyá bá so oyún rọ̀ tán, gẹ́gẹ́ mo ṣe sọ ṣáájú pé wọ́n máa so oyún kọ́. Bí ìyá bá so oyún kọ́ tán, wọ́n wá pè wá pé àìbá mọ̀, a lè ní yóò pẹ́ kó yá. Lágbájá, ọmọ lágbájá, oyún rẹ̀ òun la sọkọ́ síbi báyìí. Àsìkò báyìí òun ló ṣeé ṣe kó bímọ. Ó bá ti dásìkò báyìí, ẹ̀yìn ẹja kìíní ìbọn yóò bímọ wọ́ọ́rọ́wọ́. Kábíyèsí Ọlọ́run. Bákan náà ẹ̀wẹ̀, ṣé ẹ wá ní lọ́pọ̀lọpọ̀ ìgbà bí obìnrin bá bímọ tán, èkejì ọmọ tí àwọn Yorùbá tó ń pè ní olubi ọmọ kì í jáde lọ́pọ̀lọpọ̀ ìgbà, tí yóò tún di wàhálà, yóò wá di sí àdúrà àpò. Bó bá ti wáyé bẹ́ẹ̀, àwọn bàbá wa ó tún lọ́gbọ́n tí wọ́n máa ń dà. Wọ́n wá mú ọ̀bẹ tá a máa ń lò nílé ìdáná, wọ́n mú lọ́wọ́. Tó bá jẹ́ ọkùnrin, òun lọ́mọ náà, wọ́n lo ọ̀bẹ. Bí wọ́n bá ti mú ọ̀bẹ yìí lọ́wọ́, wọ́n wá máa pe gbólóhùn wípé onílé ti jáde tán, àlejò kí ló ń dúró dè. Wọ́n á ní bí onílé bá ṣe po tán, a sì fẹ́ kú lẹ́fẹ́lẹ́kù. Wọ́n wá ju ọ̀bẹ ilẹ̀ látòkè sílẹ̀ ẹlẹ̀ pẹ̀lú àṣẹ Olódùmarè. Ìkejì ọmọ tó kọ̀ tí ò jáde, wọ́ọ́rọ́wọ́ ni ó jáde fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀wádìí tó bá wá jóbìnrin lọ́mọ náà, wọn ò nílò láti lu ọ̀bẹ. Ọwọ́ òun ni wọ́n pe gbólóhùn náà sí. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Nǹkan ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa o. Ṣẹ̀wádìí láyé àtijọ́ tá à ń wí náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn bàbá wa tóbìnrin bá lóyún tí wọn ò fẹ́ irú oyún náà lásìkò náà, ó tún lọ́gbọ́n tí wọ́n máa ń dá. Àwọn ilé tí wọ́n máa ń kọ́ láyé àtijọ́ tó jẹ́ wípé ilẹ̀kùn kan ó jáde sí ẹ̀yìnkùlé, ilẹ̀kùn kan ó jáde síwájú ilé. Lóde òní à ń pè ní ilé kọjú sí mi kí n kọjú sí ọ. Irú àwọn ilé yìí ni wọ́n máa ń lò bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ tí mò ń wí yìí. Obìnrin tó lóyún yìí
yóò dúró lẹ́nu ọ̀nà ẹnu ọ̀nà kan nínú méjèèjì, àwọn bàbá wa wọ́n dúró lẹ́nu ọ̀nà kejì, àwọn méjèèjì ó wà kọjú síra wọn. Bí wọ́n bá ti kọjú síra wọn tán, àwọn bàbá wa wọ́n wà mú ìka tó tẹ̀lé ìka yìí lábẹ́ nínú ìka ọwọ́ ìyíwọ̀n ìka yìí, wọ́n wà fi gúnlẹ̀ níwájú obìnrin náà, wọ́n kọjú síra wọn. Ó wá láwọn gbólóhùn kan tí wọ́n pèsè pẹ̀lú àṣẹ Olódùmarè. Oyún náà ó fò lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni tí ó sì ní mú ìnira kankan dání. Bẹ́ẹ̀ ni bákan náà ẹ̀wẹ̀, láyé àtijọ́ àwọn bàbá wa wọn máa gbóyún pamọ́, tó jẹ́ wípé tóbìnrin bá lóyún, ó ní bí àwọn bàbá wa ti máa ń ṣe, tó jẹ́ wípé títí tí ó fi di àkókò tí obìnrin náà ó bímọ, kò sí ẹnikẹ́ni tí ó mọ̀ wípé irú obìnrin bẹ́ẹ̀ lóyún, àfẹni tó bá lójú mẹ́rin ló tún kù. Ìyẹn ẹni tó jẹ́ wípé kì í ṣojú mọ́kànlógún nìkan ló ní, irú wọn nìkan ló lè mọ̀ wípé ọlẹ̀ ń bẹ nínú irú obìnrin bẹ́ẹ̀. Kábíyèsí ìlú Olódùmarè. Mélòó ni káàkà lẹ́yìn Adépèlé ọgbọ́n tí àwọn bàbá wa ń dá láyé àtijọ́, ó pọ̀ lọ jàǹtìrẹrẹ. Kódà ó ní bí àwọn bàbá wa bí wọ́n ṣe máa ń to eegun, bóyá èèyàn kan lé eegun àbọ̀ dá lé eegun láyé àtijọ́, ó ní bí wọ́n ṣe máa ń tò tó jẹ́ wípé kódà wọ́n máa ń tò ju àwọn dókítà onímọ̀ òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ lóde òní lọ. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú, ohun tí mo rí àrísà rẹ̀ dáadáa ni. Wọ́n máa sọ̀rọ̀ nípa egungun títò nínú fọ́nrán mi míì tó ń bọ̀ láìpẹ́ pẹ̀lú àṣẹ Olódùmarè. Bẹ́yìn bá wá fẹ́ láti mọ̀ nípa àwọn nǹkan kan tí mo ní àwọn bàbá wa ń fi kọ́ àwọn nǹkan tí wọ́n ń lò fún àwọn aláboyún wọ̀nyí, ẹ darapọ̀ mọ́ mi lórí YouTube pẹ̀k mi. Ibẹ̀ bẹ́ẹ̀ bá ti join mẹ́mbà mi, ibẹ̀ ni ẹ ti máa rí àwọn àṣírí oríṣi ọlọ́kanòjọ̀kan tí àwọn bàbá wa ń lò tí wọ́n fi ń tọ́jú ara wọn láyé àtijọ́, àti ọgbọ́n tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ láti dáàbò bora wọn. Ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ darapọ̀ mọ́ mi níbẹ̀ ká lè gbádùn ara wa dáadáa. Wọ́n fi líǹkì tẹ́ fi darapọ̀ mọ́ mi, wọ́n fi sí ìsàlẹ̀ fídíò yìí. Tẹ́yìn náà bá ti rí, ẹ kílíkì lórí fídíò yìí kẹ́ ẹ sì darapọ̀ mọ́ mi, a lè máa gbádùn ara wa dáadáa. Tó ǹjẹ́ wọ́n máa fèyí ṣèlọ fún ti sáà yìí ná, agbé mi ṣetán ń lọ lù dáró, àlùkò mi ṣetán ó ń lọ lù kòsùn, lékelèké mi ṣetán ó ń lọ lù kẹfún. Bí ewúrẹ́ bá jẹ lọ yóò padà sílé, bákùntà jẹ lọ yóò padà sílé dandan ni. Bọ́kọ bá roko títí yóò padà sí párá, bàdà roko títí yóò padà sẹ́ẹ̀dẹ̀. Èmi náà ṣetán mò ń lọlé bàbá mi nù. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ mi lórí YouTube pẹ̀k mi. Bákan náà ẹ bá mi subscribe sí YouTube channel mi yìí ká lè túbọ̀ máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. Kọ́lọ́hún dẹ̀mí gbogbo wa sí, ẹ tí ì rí nǹkan kan o, mo ṣẹ̀ṣẹ̀ ń tọwọ́ bàpò ní mo tí ì mẹ́yẹ. Ǹjẹ́ títí dìgbà mi tá tún máa pàdé, orí ń fáwọn ẹ̀dọ̀ kì í dùn pín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò, ẹnìkan kì í kó dídí mọ̀dẹ̀kú rọ́jú. Ayọ̀ àti àlàáfíà tí mo fi yín lẹ̀ sí lónìí, òní wọ́n tún máa padà bá yín lẹ́ẹ̀mí láṣẹ Olódùmarè. Kó tó dìgbà náà, ẹ jẹ́ ká jọ máa fa ìkú ká máa fi dẹ́gbẹ̀rà. Ó dìgbà kan náà.